alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ gbòde ètò tó kún fọ́gbọ́n. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ gbòde ètò tó kún fọ́gbọ́n. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ètò tó kọ́ni lọ́gbọ́n tó tún fúnni lóye o. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ìpolówó ọjà kájé òkú bá jẹ o. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò olólùfẹ́ méjì ní o. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò àwọn olólùfẹ́ ní o. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. ṣèyí fẹ́mi Omíkúnlé látọkùn ètò alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. oríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. alóríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. Wọ́n tún dé ọlọ́kọláya Yorùbá. kílẹ̀ wí. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ètò wa ni o. alẹ́ rẹ bẹ́ẹ̀ ó ti lọ wájú. ìbà apẹ́ tí ọwọ́ ìbà apẹ́ tẹ̀ ẹsẹ̀ ìbà tẹ́lẹsẹ̀ tó torí kodò tí ò gbọdọ̀ mú. ìbẹ́gun lẹ́ ìbò sọjà ìbò olúbọ̀bọ̀ ti bọ̀ bàbá ẹnu mú kì í o. ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tòní. ẹ máa wò wípé kí tún lélẹ́yìí ẹ fọkàn balẹ̀ ẹ fi ìdílé nǹkan tàbí kẹ fi nǹkan lédìí kẹ wá gbé ẹlẹ́rìndòdò síwájú kẹ ra mọ́ sẹ́ẹ̀gẹ̀ kẹ mọ́ gbádùn wa bọ̀ torí kẹ gbádùn wa dọ́gba bí ìbò ti gbádùn tí táwọn bàbá mi sì gbádùn ẹ̀kọ́ gbóná ń bọ̀ n ò tí ì dé. Peter Omíkúnlé ló kọ tèmi mi lọ́kùnrin ìgbọ̀nà tí ìparẹ́ ẹ̀lẹ́rù orí kòkè ẹsẹ̀ kanlẹ̀ ọkùnrin ìgbọ̀nà tí gbọ́pọ̀ náà jìyà bá ẹyẹ èéfò kó fapá kan fò èmi nìkan kọ́ mo wà lórí ètò lónìí èmi àti olólùfẹ́ mi aya mi ẹni bí ọkọ mi agbádá ẹwà mi iléeṣẹ́ búrẹ́dì mi ẹwọ̀n kí bẹ́ẹ̀ bá ní agbádá ẹwà ẹ̀kẹ́yìn náà tún ní iléeṣẹ́ búrẹ́dì yóò mọ̀ fi ẹwà gàn tí wàá ní ẹwà gàn agbádá ẹwà gàn àdàlú kí wọ́n fàgbà ká àgbàdo gbogbo ẹ̀ kí wọ́n dà pọ̀ yóò wà tó lókùúta díẹ̀. ara àwọn ìjà fún òkúta sí àwọn tó dá mi lójú ni pé téèyàn bá ti ní àgbàdo ẹwà kí n wá ní iléeṣẹ́ breakfast ẹbí nìkan kọ́ mo wà lórí ètò aya mi náà bẹ́ẹ̀ bí aya mi káwọn ará lé. ẹ yára lé ẹ wò ẹ má jẹ ṣe kí ni ẹ má jẹ òfin títí ẹ kó jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ ṣe torí wọ́n sọ wípé ewúrẹ́ tó wọlé tí ò kágbó òun ló dẹran àmúso ṣẹ́rí àgùntàn bọ̀lọ̀jọ̀ tó bá wọlé tí ò kágbó òun gangan ló dẹran àmúbọ̀lé já èmi wá ti dé lónìí o ẹ̀yin ará lé mo kí yín ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ẹ kú ìyálẹ̀ta ẹ kú gbogbo àkókò tẹ́ bá ń wo ètò yìí ètò wo nìyẹn iyún ètò alẹ́ rẹ̀bẹ̀ alẹ́ ẹ̀rẹ̀bẹ̀ alẹ́ fàájì alẹ́ rẹ̀bẹ̀ alẹ́ ìgbádùn ẹ̀yin ará lé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ èmi ní ọmọ yẹn olólùfẹ́ yín Olúwaṣèyìfúnmi ọmọ Ògúntóyè aya Omíkúnlé lèmi jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí bẹ́ẹ̀ ni Ògbómọjígun èmi ló máa fògbó jà bí èso dára Ògbómọ̀ṣọ́ ìlú táwa ti ń jẹ ká tó ṣe kí ni ká tó mú nǹkan yan gan ogun òjàjàjà kò káwa l'Ógbómọ̀ṣọ́ rí àwa la dènà pọ̀ tá a ṣe ẹ ṣàkíyèsí pé ìmọ̀ọ́mọ̀ dárúkọ ìlú mi nígbà tá a fi bẹ̀rẹ̀ torí ikú ńlá ní kẹ́ ìgbàlẹ̀ mo máa mọ̀ jẹ́ kí àwọn kankan kọ́kọ́ dákọ̀ lúwà kìlú wọn àwọn èèwọ̀ ní ikú ńlá ní kẹ́ ìgbàlẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbín yó ọmọ àfikàrà ń fọrin Ìbàdàn mọ̀jà bí ìtọ́jọ́ kìíní àná tó jẹ́ aládùúgbò gbogbo lógun èmi ní Ìbàdàn kúrò. ẹ̀rọ pẹ̀sẹ̀ ẹ̀rọ kò sí epo bíbí. ẹ bá rẹ́rẹ́ ní dòdò ẹni gbé kò wọn. sẹ́lẹ̀ dòdò. tọ́ ẹ káàbọ̀ sórí ètò alẹ́ rẹ̀bẹ̀. alẹ́ rẹ̀ lètò ètò lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀. ẹja já yìí sí ẹja gbé yín débẹ̀ ẹja ṣàlàyé bí ó ṣe máa lọ. ntẹ́tò yìí dálé lórí gan-an ó ní pé kájọ gbé ìyẹ̀wò bẹ́ẹ̀ni kájọ sọ kájọ yẹ àwọn kùdìẹ̀kudiẹ kan kájọ sọ́tún kájọ sósì torí wọ́n ní ìsìnkú ìkòròwò nǹkan tá a bá jọ wò báyìí òun gangan ní gún dédé. kájọ wo àwọn nǹkan tá a lè máa rí nínú ìgbéyàwó bóyá tó dáa tá a lè mú wá sí etí ìgbọ́ àti ojú ìwòran yín tàbí àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tájọ gbé yẹ̀wò pé ọ̀nà wo la fẹ́ gbé gbà o tá a fi ní serú rẹ̀ mọ́. ibi tá a sì ti máa fi ọ̀rọ̀ ìfẹ́ jomi tóró ọ̀rọ̀ kódà lórí ètò yìí ẹ̀ ń bá wá fẹ́ yóò rí fẹ́. dáadáa ó pọ̀ nílẹ̀ ẹ̀yẹ́ sà ti múra. ẹ bá fẹ́ polówó ọjà lórí ètò yìí ìyún náà ń bẹ polówó ọjà yóò tà àtàdìrì gidi. ẹ bá tún wá fẹ́ kíyàn lórí
ètò ìpẹ́ bá ń kí mọ̀lẹ́bí mi kan àbí iye kan mi. àbẹ́ni tẹ́ ti rí ti pẹ́ kàn dákọ̀ rẹ̀ fáwọn ni àwọn bá yín kí. tàbọ̀ lọ́jọ́ òbí. bẹ́ẹ̀ni ẹni tí sọjọ́ òbí. àtúbà yín kí. bẹ́ẹ̀ni lórí ètò yìí. ètò yìí la pè ní alẹ́ rẹ̀. alẹ́ ìgbádùn. abala méjì mẹ́ta lè tó pé sí. bẹ́ẹ̀ni. abala àkọ́kọ́ òun ni a ti máa gbé yẹ̀wò kí ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò nípa ìgbéyàwó lọ́sẹ̀ yìí. abala kejì ibẹ̀ láti máa fi ọ̀rọ̀ sẹ́nu àlejò tàbí àwọn aráalé. káwọn náà pé bò ni wọ́n ṣe rí sí o. kí lè rò wọn. abala kẹta ó ní gbàbéèrè ó jẹ̀bùn. abala gangan làwọn aráalé ò fẹ́ràn jù. ibẹ̀ láti máa gbàbéèrè ó jẹ̀bùn. àwọn jùbéèrè ta. ẹ̀yin ò mọ̀ hàn. ẹ̀yin ò mọ̀ hàn. tẹ́ bá ti hàn ẹ bá ti gbà á lọ́sẹ̀ tó tẹ̀lé yóò gbẹ ẹ̀bùn bẹ́ẹ̀ni kò sóbi sábì. àwọn iléeṣẹ́ lóríṣiríṣi ti ṣe tán. wọ́n ti wà nílẹ̀. láti darapọ̀ mọ́ wa láti máa fún wa lẹ́bùn lọ́sọ̀ọ̀sẹ̀ tí a máa gbé kalẹ̀. aya mi ṣé ká bẹ̀rẹ̀. ẹ̀yin ará ilé ṣé ẹ ti ṣe tán ẹja kan lù ká kan lù. ọ̀dà ẹja dókè lọ́nà nígbà tá a bá padà dé káwá kan lu agbami ètò. àwọn wọnú ẹ lọ. àti dé. alẹ́ rẹ bẹ́ẹ̀ ètò wa ni o. alẹ́ rẹ bẹ́ẹ̀ ó ti lọ wájú. sórí Olúwafẹ́mi ìwọ ló kàn ń wo ọ̀rọ̀ yìí báyìí o lọ́dọ̀ ti tèmi kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ pé kí ló máa ń bẹ́ẹ̀ pé bóyá kò lè fẹ́ ẹni tó jù lọ lóòótọ́ obìnrin ni lọ́rẹ́ mi yìí àmọ́ tífẹ́ bá ti wà wọ́n sọ wípé ìbànújẹ́ lọ́jọ́ orí bẹ́ẹ̀ ni kí ló dé tó wọ́n wọ́ mi tí kà tẹ̀gbìn báyìí. ó rí pé mo dẹnu lẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ wọn wọ torí tí ìran bá ti kọjá ojú ẹnu lèèyàn máa ń dẹ̀ lẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ torí ọ̀rọ̀ tó ń sọ yìí ó ń rùn. bíbò. mo lérò pé tíyẹn bá fẹ́ sọ̀rọ̀ ńgbà míì bóyá láwùjọ tàbí fún ẹni tó jẹ́ adé orí èèyàn ó yẹ kí èèyàn kọ́kọ́ sọ sọ́wọ́ ó wá mí létí yóò kọ́kọ́ gbóòórùn rẹ̀ tó bá rí gbóòórùn rẹ̀ yóò tún wá mí wò létí yóò mí jìgìjìgìjìgì yóò dálẹ̀ tó bá da òkòlò méjì yóò mọ̀ fọ́rọ̀ bù àmọ́ tó bá ti wá da mẹ́fà yóò ti mọ̀ pé ọ̀rọ̀ tó sun ọpọlọ wa ni ẹ jájọ mọ́ gbé yẹ̀wò nígbà tó ní èèyàn fẹ́ èèyàn ó fi odidi bí ọdún bíi 5 sókè jù lọ. kí wàá nìyẹn ṣé èèyàn sọ pé kí wọ́n máa bímọ ní àbí kí lè wọ́n mọ́tò rẹ̀. ọ̀dà bí mi ṣe wá fẹ́ wọ báyìí. kí o wá jù mí lọ gbọ́nà. o tí ì jù mí lọ́wọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀. ṣé wàá kọ síwájú orí ni pé ẹ̀yin aráalé o ẹ̀yin èrògbòrò ẹ wo mo jọkọ̀ mi lọ. àló yẹ kọ́kọ́ jọ aya lọ kí lè bá a lè tòrò káàrin fímọ́ bá a máa wà. ẹ mọ̀ gbà mí nǹkan ńlá ìyẹn ni wípé ọjọ́ orí báyìí òun ni àrífín òní fi wà ọjọ́ orí ni ní òfin tòrò ní kíni. ó dà jáwò lọ́nà báyìí kó o jù mí lọ báyìí bóyá kó o gba bí ọdún bíi 10 lọ́wọ́ mi kí ni àtẹ́wájọ wà ní. ìmọ̀ tọ́jú rẹ̀ dáadáa ní ìṣèkè rẹ̀. ẹ gbọ́ ìwọ ló ó wà kúkú dàbí ìyá fún mi ó mọ tọ́jú mi. ìyá náà níyàwó jẹ́ fọ́kọ rẹ̀. ó wà dàbí ìgbà tí wọ́n nu ọmọ ló ń jẹ. ọ̀rọ̀ nù ló ń jẹ kọ́. àti wọ́n dàbí mo gbé ìyá mi lé. irọ́ ọ̀rọ̀ gbígbé ìyá ní kọ́ sórí nǹkan tó ibi tó ń gbé lọ ní Olúwafẹ́mi tá a bá fojú wò dáadáa nínú ìgbéyàwó ìfẹ́ ló ṣe kókó. ìfẹ́ ó ń là kọjá òfin. èmi sọ tèmi ìfẹ́ ló ṣe kókó sórí ọjọ́ orí rẹ̀. jẹ́ ń sọ fún ọ ìfẹ́ ni lóòótọ́ àmọ́ àwọn nǹkan kan wà tí máa ń ṣàkóbá fún fẹ́. ìyẹn ni bí ọjọ́ orí. ọ̀dà nígbà tí ìfẹ́ bá wà láàrin lọ́kọláya àmọ́ àwọn nǹkan kan wà tó yẹ pé èèyàn gbọ́dọ̀ ṣe àtúnṣe rẹ̀ kó má bàa dífẹ́ lọ́wọ́ kó má bàa ṣàkóbá fún ìfẹ́. ṣé ìwà lọ́dẹ orí rẹ̀ kú ni ṣé yóò kí ló dé lórí kó fẹ́ fọ́kọ. ọ̀dà. àwọn méjèèjì sì ti gbà ọkùnrin yìí ó mọ̀ pọ̀jù òun lọ wọ́n sì ti gbà. ihun tó yẹ ni òun ló yẹ. ìyẹn okun ọrùn orí adìẹ àbí. sotuwari ó yẹ adìẹ o wá yẹ tó fà dání lọ́jọ́ kérésì. tọ ọ dáná. nígbà tí ọkọ tó yẹ kó jẹ adé orí tọkọ wa wà lé tíyàwó bẹ̀rẹ̀ sí ní pàṣẹ ó mọ̀ pé ọjọ́ orí a máa gùnyàn owó a máa gùnyàn ọlá a máa gùnyàn bẹ́ẹ̀ orí a máa gùn ọjọ́ orí a máa gùnyàn náà. Olúwafẹ́mi. a kàn máa sọ ẹgbẹ́ orí ẹ̀ mú ṣe ni ẹgbẹ́ orí ẹ̀ mú ṣe ni nígbà tí ìyàwó bá ń sọ fọ́kọ pé sẹ́gbẹ́ orí ẹ̀ mú sí nǹkan òtítọ́. irọ́ ni kò lè sọ báwọn bó bá sì sọ gan ó kàn jẹ́ bóyá láàrin ara wọn tó kàn já èso ọ̀rọ̀ lásán ṣórí ibi tí ìfẹ́ bá ti wà tí wọ́n ti ń lo ìfẹ́ ọjọ́ orí kò sọ wípé káàdì ó sì kúrò lórí ọkọ. mo sì sọ pé kíyàwó náà ilẹ̀kẹ̀ tó wà lọ́rùn rẹ̀ náà kò bọ́lẹ̀ ọjọ́ orí sórí àwọn
eléèbó mọ́ sọ wípé age is just a number lásán òun ni. ó yá ṣebí age is just a number number lásán nínú ọ̀kan àti mẹ́wàá èwo ló lè mú. bíbò. nínú 1 tàbí 10 mú kan. ẹwà pọ̀ ju o ti mú ẹwà báyìí ni pé bóyá wọ́n fẹ́ fún ní mílíọ̀nù kan tàbí mílíọ̀nù mẹ́wàá èwo wà. mílíọ̀nù mẹ́wàá nínú. o ní o mú ṣebí is just a number. irọ́ nínú ẹgbẹ́ orí ni wọ́n sọ ní owó. ó yẹ kó lè mú mílíọ̀nù kan kó má mú mílíọ̀nù mẹ́wàá. irọ́ inú owó yóò mọ̀ pé ìfowó báyìí. mo gbọ́ nígbà tó kọ àti ẹ̀rọ bá nífẹ̀ẹ́ ara tí wọ́n bá lé james ebiọ́ wọ́n sì parọ́ ká ní bó ṣe wà yìí ó fi ọdún bíi ká ní mo kéré sí ọ àti wá ń jọ ń bá àníyàn fẹ́ bọ́ ó wá mọ̀ tó sì tẹ̀síwájú. akíndóde tí ń ṣe ní tẹ̀síwájú tífẹ̀ bá ti lè wà láàrin ara wa bẹ́ẹ̀ ni ìfẹ́ ni kókó. ó sì ń jọ bíi pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni wọ́n ń jọ bíi pé ó yàtọ̀ o ṣé nǹkan tí mò ń sọ kò yé ọ ni. ọ̀rọ̀ ti tèmi ni ò yé ọ sórí nǹkan tí wọ́n ń sọ ó yé mi. àtijọ́ àwọn bàbá wa tí ilé wọn fi máa ń tòrò ní. ìyẹn ni pé torí pé wọ́n jù ìyàwó wọn lọ. wọ́n máa ń ṣe bí bàbá fún wọn wọ́n máa ń ṣe bí baálé ilé ó gbọ́ ni baálé ilé ọkọ ẹni tó ba lórí ilé ẹni tó tó àṣẹ pa ìsọmọ pín ní sí tí ò fọ́ ìyàwó lọ́jọ́ sórí wọ́n máa sọ wípé èèyàn kéré ń di nǹkan rẹ̀ lóòótọ́ àmọ́ sórí ọjọ́ orí nígbà tí nínú ìgbéyàwó tàbá ń sọ̀rọ̀ ọjọ́ orí ò sọ wípé kí ọkọ kó mọ̀ tó àṣẹ pa ìyẹn ò sọ wípé òkè tó wà kó wálẹ̀ ìyẹn ò sọ pé kí ìyàwó náà tó fi bóyá ó fi bí ọdún 10 àbí 5 tó fi jọkọ rẹ̀ lọ ìyẹn ò sọ pé bóyá yóò mọ̀ gùn ká gàràgàrà àmọ́ iye àwọn tó jẹ́ wípé èèyàn tó bá pé èèyàn gbúdọ̀ mọ́ dákọ àwọn tó jẹ́ wípé ọkọ wọn jù wọ́n lọ dáadáa tó jẹ́ wípé wọ́n tó bí bàbá. dákọ ìwọ kò lè rí èèyàn dákọ. Olúwafẹ́mi amóye ìgbéyàwó tó pọ̀ dáadáa. ẹ lè sọ pé ó wà ṣùgbọ́n ṣe bá wọn débẹ̀ abánidáke ìbánidébẹ̀ ṣe bá wọn débẹ̀. nǹkan tẹ̀mí sáàmù ni wípé kó wọ́n fojú wí náà kankan kò sì sí ìgbéyàwó téèyàn ti lè fojú wí nǹkan tó bá sì fojú wí yàn sọ wípé bóyá torí pé ó ju ọkọ rẹ̀ lọ àbí ọjọ́ orí rẹ̀ kéré. ẹ ti rí. ọkọ tí ọba tá a ṣe pa tẹ́lẹ̀ ìyẹn nìkan náà lẹ́nu rẹ̀ ní tọrọ kì yóò sọ pé bóyá torí pé ọjọ́ orí rẹ̀ kéré sí ti tìyàwó ìfẹ́ ló ṣe kókó ìfẹ́ ló ṣe kókó. àáfàá sọ̀rọ̀ òjòkù ó lọ́rọ̀ sẹ̀rí o ẹ gbọ́ ẹni bí ṣe ń ta mọ́ránmọ́rán mọ́ mi kódà aṣọ lókùn tí o fẹ́ fàyà mọ́ mi lórí kò tí tù mí lẹ́nu. àsọdún ẹ pọ̀ irú ọ̀tẹ̀ ni àsọdún ẹ pọ̀ ìwé ní kínní. bó bá fọdún 3 4 mẹ́rin jù mí lọ ní náà ló kú tọ̀ ní mọ́ ọ̀gá wọn lù mí bí aṣọ òfin lé pé ó yà fúnlẹ̀ síbẹ̀ ó ní lọ gbé gáàsì kí n gbé ewu. ọ̀dà náà tí bá wá fẹ́ bí ọ̀dà dà Olúwafẹ́mi nígbà tí o sọ wípé ọkùnrin ló yẹ kó fi ọjọ́ orí kó fi ju ìyàwó rẹ̀ lọ ìyẹn ni wípé ìgbà tí ọkùnrin ti fi ọjọ́ orí tó ti fi ju ìyàwó rẹ̀ lọ ó ti láǹfààní bóyá láti mọ̀ na obìnrin nu àbí lákàn tí mọ̀ pàṣẹ fún bó bá ṣe wù. ọkùnrin torí ẹ̀ bá pé torí ọgbẹ́ ìṣe. inú ọgbà sọ pé torí pé ó bá dìgbà ọkùnrin àwọn ọmọ ọdún mẹ́wàá tó jẹ́ wípé gbogbo ọgbẹ́ yìí ló kórìí rẹ̀ bó bá rí ọmọ ọgbọ̀n ọdún mi kò lè fóní. èmi ò mọ̀ bó bá fẹ́ tọ́ka. ìtọ́ka tó bá jẹ́ pé a ti fẹ́ sọ díjà tọ́ka. ìtọ́ka àmọ́ nígbà téèyàn ti nífẹ̀ẹ́ ìfẹ́ ní kókó. ó dá mi lójú. tó bá rí Olúwafẹ́mi ìparọ́ fún ọ sórí ọ̀rẹ́ mi yìí tó fẹ́ tó ó bọ̀wọ̀ fún ọmọkùnrin yìí jù kódà òun lè mọ̀ pé wọ́n jura wọn lọ. ṣe nítorí pé ó wà lọ́lé mi. ọ̀nà kan bí wọ́n ṣe mọ̀ ṣe já fún wọn lẹ̀ kò lélẹ̀ ọ̀kìlódé kò lélẹ̀ kò lélẹ̀. ó dà kí ló ń ṣe láti ìjọ tí ò fi rí ẹni tó jọjú òbí ẹ. torí pé èèyàn pẹ́ ṣègbéyàwó túmọ̀ sí pé bọ́yọ̀ ó lélẹ̀. kí ló tó sì wá fẹ́ gbẹ kí ló rí tí ò rí ẹgbẹ́ tí ò rí ẹ tó. ó lè mọ̀ fẹ́ lẹ́ẹ̀ni tó ẹ mọ̀ gbà ní ó lè mọ̀ ìfẹ́ ní kókó ìfẹ́ ní kókó. ó dá mi lójú pé. tó bá jẹ́ pé kí n tó rí ẹ tó bá jẹ́ pé ẹni tí mo kọ́kọ́ rí pé ó ẹ̀yà mo jùlọ mo sì nífẹ̀ẹ́ rẹ̀ wọ́n kí ni. yóò ti fẹ́ kú bẹ́ẹ̀. èwo ni ikú kan kò lè pa. ó ti fi lúlù dàbátà ní. mélòó lára mi ti. ara rẹ ó ti. ìwọ tó jẹ́ pé. ẹ̀rọ tẹ̀rọ náà ló fẹ́ sọ. ojú wa ń.
ìwọ ọ̀nà náà kò sí wàhálà. tí ìbá ní tàbá ní àwọn sọ́ta ní sí yóò dàbí bóyá èèyàn kan sọ̀rọ̀ ilé ẹ̀ èèyàn sọ sí pé bóyá ìyàwó mi ń lù mí àbí ìyàwó ọ̀rọ̀ ilé kò sọ̀tà gbọ́dọ̀ mọ̀ sọ̀rọ̀ ẹ wá ní pé ojú yín ń wú ojú yín wo ni ń wú. ṣẹ́ni ó dá mi lójú pé bí mo ṣe ń rò lẹ́yìn ara lé náà ìrokúrò ló ń rò. ó dá mi lójú pé bí mo ṣe ń rò pẹ̀lú ọpọlọ pé ṣó yẹ kí obìnrin kó ju ọkọ rẹ̀ lọ nínú ìgbéyàwó mọ́ kí bẹ́ẹ̀ náà ó ti wá tó abala tẹ́yìn gan dà sí. ẹ̀yin ará ilé ẹ dákun ẹ dá sí i. mo sì mọ̀ pé ẹ dákun sí àwọn obìnrin tó ní wípé ó ti ju ọkùnrin lọ báyìí kò lè wọn lè fẹ́ ra. ìyìn sọ pé wọn lè fẹ́ ra mọ́ kò dá tó. kí ni ò dá tó? jẹ́ kí fẹ́. iyún gbogbo nìfẹ́ ó ṣe kí ni ìfẹ́ òrin ilẹ̀. ọ̀dà tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà ẹ jẹ́ á wọ inú ilé lọ ká lọ béèrè. káwọ̀ gbòòrò lọ. ẹ dákun gbogbo ẹ̀yin ará ilé kí lè ro tẹ̀yìn. kí lẹ rí sí. ọkọ ó dàgbà ju ìyàwó lọ tàbí ìyàwó dàgbà jọ ọkọ lọ àti pé sọ dáa kíyàwó dàgbà jọ. ó dà dáadáa gùn ò dá tó. ó yá kí lè ro tẹ̀yìn. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ètò wa ni o. alẹ́ rẹ bẹ́ẹ̀ ó ti lọ wájú. orúkọ tèmi ni ìyáàfin Oyèfẹ̀sọ Janet. kò ní mínítì ọkọ àbíyàwó bá jura wọn lọ, ìfẹ́ ni kókó, ìfẹ́ borí ohun gbogbo. Tí ọkọ yẹn bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tí ò wo ọjọ́ orí ìyàwó, tí ìyàwó bá dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ tí ò wo ọjọ́ orí ara wọn, since tán bá ti nífẹ̀ẹ́ ara wọn, tán bá dẹ̀ ti love ara wọn gan, tí ìfẹ́ yẹn tó mọ̀ pé ìfẹ́ yẹn wà láàrin wọn gbogbo, they can go ahead, wọ́n lè fẹ́ra wọn. Kò sí ìkọ̀kọ̀ tó wà nínú pé wọ́n jura wọn lọ. Orúkọ tèmi ni Omidan Adébáyọ̀ Olúwadùnsìn. Ìbéèrè tẹ́ béèrè, ọjọ́ orí ò ṣe kókó nínú ìgbéyàwó pẹ̀lú ọkọ àti aya. Ọkọ lè ju aya, aya lè ju ọkọ, kò ṣe kókó nínú ìgbéyàwó. Kàlẹ́yìn tèmi, orúkọ tèmi ni Queen Shell láti ọ̀dọ̀ ti tèmi, ọjọ́ orí ò ṣe kókó. Níwọ̀n ìgbà tí. Orúkọ tèmi ni Joshua Atọ́lágbé. Èrò tèmi nípa ọjọ́ orí nínú ìgbéyàwó. Kí tó sọ èrò tèmi, kò sí ìgbàgbọ́, kò dẹ̀ sí àṣà tó fi àlàkalẹ̀ wípé ó yẹ kí ọkọ ju ìyàwó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ṣe wà láti ayébáyé pé ọkọ ló lórí aya, òun àwọn fi gbà wípé kí ọkọ kó ní ọjọ́ orí ju ìyàwó lọ. Ṣùgbọ́n ní ìwòye tèmi, ó depend lọ tí ìgbọ́yé ara ẹni sí bá ṣe wà láàrin ọkọ láàrin obìnrin àti ọkùnrin, láàrin ọkùnrin àti obìnrin ló máa fààyè gbà pé ó yẹ kí ẹnìkan báyìí kó jura lọ. Torí àwọn kan gbà pé tí aya mi bá jù mí lọ, kò ní fún mi ní respect tó péye, tó yẹ kí òun rí gbàlẹ̀ ara aya, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó yàtọ̀ sí láti bá fi bá ara wọn sọ̀rọ̀ ní lọ́kọ-taya ló máa determine bóyá ìyàwó máa fún ní respect tó dáa. Ṣùgbọ́n láì fi ẹni pé ní láì ṣe ìjì pé ẹ̀ta, kí ìgbéráyé ní bá lè wà dáadáa ní àárín ọkọ àti ìyàwó nínú ìgbéyàwó, ó jẹ́ kí ọkọ kó ju ìyàwó nínú ìgbéyàwó. Ẹ ṣé. Orúkọ tèmi ni Omidan Adéṣẹ̀yẹ. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ọjọ́ orí nínú ìgbéyàwó. Ní ìwòye ti tèmi èmi ò rò pé ó nílò kí ọkọ kó ju aya lọ tàbí kí aya kó ju ọkọ lọ. Kódà bí àwọn òyìnbó ṣe máa ń sọ, wọ́n máa ń sọ pé there are no rules nor criteria to marriage. Níwòye tèmi náà, mi lérò pé ó yẹ kí èèyàn kan kó ju èèyàn kan lọ, nítorí pé kí ni ọjọ́ orí gan kọ́ ló máa ń sọ bí èèyàn ṣe lóye tó lórí. Bọ́wọn òyìnbó náà ṣe máa ń sọ pé age does not determine wisdom, and moreover age is just a number. Níwòye tèmi, tí wọ́n bá ti gbọ́ra wọn yé, tí wọ́n dẹ̀ ti mọ bí wọ́n ṣe ṣe ìtọ́jú ilé, tí wọ́n ṣe ń ṣe ìtọ́jú ara wọn, they are good to go. Ẹ ṣé. Orúkọ mi ni arábìnrin Favour Olúwanífẹ̀mí. Èrò mi nípa ọjọ́ orí nínú ìgbéyàwó ni wípé kò ṣe dandan kí ó jẹ́ ọkọ ni ó dàgbà jù tàbí aya. Níwọ̀n ìgbà tí ìfẹ́ tí ó yè kooro àti ọgbọ́n
tí ó bá ti wà láàárín àwọn méjèèjì. Àti wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe ọjọ́ orí ni ó máa ń sọ bóyá ìgbéyàwó bóyá ó máa last àbí kò ní last, and oftentimes age doesn't determine maturity. So mo nígbàgbọ́ pé tí àti ọkọ àti aya tí wọ́n bá ti ní ọgbọ́n tí ìfẹ́ tí ó péye tí ó bá ti wà ní àárín wọn, they are good to go. Ẹ ṣé. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fasasi Hafiz Ọláṣílé. Ní èròǹgbà tèmi, mi ò rò pé there's any stereotype template for marriage pé okay, tá bá ń sọ̀rọ̀ nípa ọjọ́ orí, ẹni báyìí báyìí ló yẹ kó jù. Although gẹ́gẹ́ bí adúláwọ̀, we are keen on respect. I believe pé ọkọ ló yẹ kó jù lórí aya. And nítorí ìdí èyí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń gbàgbọ́ pé ọkọ ló yẹ kó jù aya lọ. The reason is valid though, but mo fẹ́ lo case study méjì láti counter general notion yẹn. Lákọ̀ọ́kọ́, mo máa lo family mi. My mom is a year older than my dad. Ìyá tó bí mi fi ọdún kan ju bàbá mi lọ. Tí àwa ta dẹ̀ jẹ́ ọmọ tí a ò mọ̀. Ọ̀ǹtì ọjọ́ kan ní family dinner ta kàn ń jíròrò tí dáàdi wa decide láti sọ fún wa pé ṣé mọ̀ pé ìyá yín jù mí lọ pọ̀ lọ́dún kan. Kí nìdí tí mo fi mú ilé wa? The respect that she's supposed to give to her as the head of the family and as the husband, she's giving her. Kò sí anything tó máa mú a máa suspect pé àbí ìyá ìjù bàbá ẹ̀ lọ in any way. Ìyẹn ẹni. Lẹ́kejì, I want to use Prophet Muhammad sallallahu alaihi wasallam as a case study. I think the Muslim faithfuls can relate to this better. Ìyàwó Prophet Muhammad, Khadija, ó fi ọdún 10 gbáko ló fi jù lọ. Ó dẹ̀ ń bọ̀wọ̀ fún bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tí kò dẹ̀ fìgbà kan rò pé ṣebí mo ti ẹ̀ jù ẹ́ lọ. And we have many instances like that. But I think it's because we Africans, we believe it's improper. In quotes, a rò pé ó wà improper kí ọkọ kó kéré sí aya. Ṣùgbọ́n ní ìmọ̀ràn tèmi o, nǹkan tó matter ni ìbọ̀wọ̀ fún, which is respect and love. We have other celebrities in Nigeria too, the likes of the Peter of the defunct P-Square. Ìyàwó ẹ̀ fi almost 10 years jù lọ. So in conclusion, ọjọ́ orí ò matter nínú ìgbéyàwó àbí nínú relationship. What matters is love and reciprocation of respect. Ẹ ṣé gan. Alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ètò wa ni o. Alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ó ti lọ wájú. Ẹ yára lé kò tán ọ̀rọ̀ gangan nu. Bẹ́ẹ̀ ni òótọ́ lómi ní ká mọ́ sòun. Ó sàrà àwọn tó sọ pé kò ní ìtumọ̀. Wọ́n lè jọ wà ìfẹ́ ni. Mo sọ fún sórí ibi tí ìfẹ́ bá ti wà ta lọ́jọ́ orí. Bíbí pé wọ́n pé ta ni wọ́n òkè ní níwájú ṣèlú bá bẹ́ẹ̀ pé ta ni ọjọ́ orí níwájú ìgbéyàwó. Ṣé bí ọ̀rọ̀ náà ló gbọ́ táwọn èèyàn sọ? Ṣé ó rí lọ́pọ̀lọpọ̀ ọ̀dà ìtẹ̀fẹ́ sọ kankan lórí? Òní lè sọ kankan. Àwọn tí a ti sọ̀rọ̀ sí bí náà wá. Ó dá mi lójú pé àìmọye àwọn èèyàn tó bá tèmi lọ tó nílà ká ìdáadáa lẹ́yìn wá. Kí lè ro tẹ̀yìn náà? Ẹ máa kọ́ sí abala àríwísí. Ẹ dákun, èrò tí yín, ó yẹ yín, èrò tí yín, ẹ já rí ní comment section. Ní ìtẹ̀fẹ́ ká fàmì tó lórí ẹ̀mú. Ó dá mi lójú wípé ihun tí mo sọ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ni. Kí lẹ̀ yín rò? Ṣé kí ìyàwó dàgbà jọ kọ lọ nínú ìgbéyàwó tó dáa? Tó dáa. Ẹ dákun bọ̀ lẹ́yìn náà ṣe rí sí wípé kí ni bẹ́ẹ̀ òkò gàrí rẹ̀ ó jùlọ ni. Ó jùlọ ni kò sí Ọlọ́run, ó jùlọ ni ó jọkọ rẹ̀ lọ ni kò sí Ọlọ́run. Èwo ni gàrí? Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ dákun ẹ jẹ́ bá ní comment section. Alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ètò wa ni o. Alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ó ti lọ wájú. Ẹ wo ẹ̀yin ará ilé ẹ má jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ torí mo mọ̀ pé abala tẹ́ ti ń dúró dé abala tẹ́ nífẹ̀ẹ́ sí ju iyún abala dáǹbẹ̀rẹ̀ kò ṣe kejì kó jẹ bọ̀ báwa bá ṣe ń jù sí yín ẹ yóò mọ
ṣe rí ìbéèrè ti tò ní kò ṣe nǹkan tó lọ fà kò lọ fà rárá kò ṣe nǹkan tó le. àpọ̀nbẹ́ jù sí yín kẹ̀kan fi jẹ. bẹ́ẹ̀ ni àwo owó ẹ sì kìíní àwo sọ ẹ̀yìn ó sì parí rẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ gbà ni dáadáa ṣé àjùlẹ̀. àjùlẹ̀ náà ni. ìbéèrè tá a fẹ́ béèrè òwe ni a jùlẹ̀ ẹ̀yọ́ wà parí. ẹ sì parí rẹ̀ lẹ́rọ̀. ẹni tó bá wá gbà á. ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbà á ni ẹni tó bá kọ́kọ́ gbà á kò sójú ṣáájú ń bẹ̀. ẹni àkọ́kọ́ tó bá gbà mọ́rẹ́mọ́rẹ́ ẹ̀bùn bàǹtàbàǹtà ti wà àdé tí jùlẹ̀. bí ọkọ̀ àbí ṣé bí ọkọ̀ tó bá wá ti di ṣé bí ọkọ̀. ó fẹ́ jọkọ̀ àmọ́ kì í sọkọ̀. kò sì tún sọkọ́. kì í sọkọ́ kì í sì sọkọ̀ àmọ́ fẹ́ jọ gbogbo wọn ẹ sáfọkànbalẹ̀ ẹ̀bùn tó gbé wọn ni. tó gbé wọn. tó rìn. tó kí. èwo ni gbé wọn. mo lọ ebi bó ṣe sọwọ́ náà mo ṣe ṣe sọ pé bó ṣe gbé wọn. ẹ má bínú àyàrá lé ọkàn ní gbogbo nǹkan. àwọn sọ pé ẹ̀bùn tó gbé wọn wọ́n pé tó gbé wọn. ibi tí ọkàn ẹni bá wà bẹ́ẹ̀ ní ìṣó èwo tún ni gbé wọn. tọ̀ mọ́ bínú ọ̀dà ẹ̀bùn tó tóbi. kì í ṣe tẹ́ ẹ̀rọ jàre. kí wọ́n rò. wọ́n á jẹ́ pé tẹ́ ẹ̀rọ ni ó kù yìí ó kù ìyàwó mi. ìbéèrè ọ̀hún rèé béwúrẹ́ ẹni bá sáwọlé alágídí bí ewúrẹ́ ẹni bá sáwọlé alágídí ẹ parí ẹ̀. kò jù bá ń lọ. bí ewúrẹ́ ẹni bá sáwọlé alágídí. àbí ká sọ pé béwúrẹ́ yín bá sáwọlé alágídí. ẹni tó súnmọ́ ní ẹni bí ewúrẹ́ ẹni ewúrẹ́ èèyàn bá sáwọlé alágídí kí la ṣe sẹ́yìn ìfọmọ ṣe ẹ parí òwe yìí bí ewúrẹ́ ẹni bá sáwọlé. ẹni àkọ́kọ́ tó bá gbà dáadáa tó bá gbà dáadáa òun ni ó jẹ̀bù. yóò jẹ̀bù. tó ǹjẹ́ àmọ́ ọbẹ̀ ọ̀bẹ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ àábẹ̀ náà wò àmọ́ ká tó lọ ẹ jẹ́ ká dúpẹ́. àwọn sọ pé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà tó kẹ́ni. ẹ̀ta wá ṣe lóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́ ó bẹ́gi dẹ́nà ẹgbẹ̀dẹ́. kò jù bẹ́ẹ̀ lọ. ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe agbátẹrù ẹ ṣeun o lọ́lọ́kan ọjọ́ kan ẹ ṣeun àdúpẹ́ ẹ wò àdúpẹ́ pé ẹ wò òṣùbà yín rè òṣùbà yín rè gbà. ẹ̀yin ní èjìká tí ò jẹ́ ká sọ yìí lórí wa. ẹ̀yin lè jí ká wá tó jẹ́ ìfẹ́ kọ́ wọ́n jẹ́ pé ńgbà mo ti ń kọrin ní. nígbà tó bá kí wọn jù torí wọn bá wú bóun tún ṣe sí. wọ́n tó ṣe sí ni. ṣé o tí mo pọ̀ jẹ́ máa bìbí ṣé o tí pọ̀ jù. kódà tó bá jẹ́ wípé ẹ̀yin lè jí ká wá tó jẹ́ ká jọ. ọmọ tó gbé kí n sùn. orin tí wọ́n ṣe ń pọ̀ ẹ̀ṣẹ̀ ó ti fẹ́ mọ̀ gbọ̀n mi lẹ́kùn. Èmi omi ò sí lójú mi. Omi ò tẹ̀lé sí lójú rẹ. Omi tó kù lójú mi. Ọmọ bẹ́ẹ̀ bá dájú náà omi ò ní tètè yọ lójú rẹ. Àmọ́ irú àwọn ìta jábí ọmọ. Tí nǹkan mọ jọ lójú dáadáa. Ẹ̀rí pé ohun mi ti yàtọ̀. Àwa labi agba. Ẹ ṣeun. Àwa labi agba. Ẹ wo ìní wá yín tì. Èmi náà ní wá yín tì o. Ẹ ṣé gan àdúpẹ́. Ẹ kú àdúró tì. Olódùmarè ó túbọ̀ máa fún yín ní okun àtagbára. Àmín. Láti lè ṣe sí i àti ṣe jù bẹ́ẹ̀ lọ. Àmín. Ẹ ṣé gan àdúpẹ́. Tó kò wá tún síbẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mẹ́tò yìí. Bẹ́ẹ̀ni bóyá fẹ́ ṣe polówó ọjà ni. Tàbí ẹ̀yin náà fẹ́ gbé agbọn kan ẹ fẹ́ ṣe agbátẹrù tó bóyá ẹ fẹ́ sọ pé ẹ̀yin náà gba nǹkan báyìí. Bẹ́ẹ̀ni ẹ fẹ́ sponsor. Bẹ́ẹ̀ni. Tàbí ẹ̀yin náà gba kíní yìí o ẹ máa ká máa fi tò ó síwájú kó máa. Kò tiẹ̀ sí nǹkan tó kéré. Àkọ́ bí ewúrẹ́ mọ́ mi kan ni àkọ́. Bẹ́ẹ̀ni yóò gbà náà ní. Ẹ ṣé gan àdúpẹ́. Àbí bóyá ẹ fẹ́ sọjọ́ ọ̀bí. Bẹ́ẹ̀ni àbáyín sí abẹ́fẹ́ kíyàn. Àbáyín lórí ètò yìí ẹ ṣé gan tó àmọ́ abẹ́ ọ̀bẹ níbẹ̀ sùn àtẹlẹsẹ̀ abẹ́nàwó ẹ bá ní àmọ́bẹ̀ ọ̀nà kan làdídé bá àtúrí láyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ́ kí Olódùmarè kó mọ̀ kọ́ àtúrí wa Peter Omíkúnlé ló kọ tèmi Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbínyó ọmọ àfikàrà fọ́ọ̀rùn títí dìgbà míì tí àwọn ọmọ bá ti ń kí yín ó dàbọ̀ èmi náà sọ fún yín pé ó dàbọ̀.
ẹ̀yin ará ilé wọ́n sọ wípé kì í dùn kó pọ̀ ṣókí báyìí òun ni ọbẹ̀ oge. adúpẹ́ tí ẹ bá wa darapọ̀ mọ́ ètò yìí títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tàtúmọ̀ pàdé bólódùmarè bá fẹ́. tèmi ní tiyín tòótọ́ Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè aya Omíkúnlé Ògbómọ̀ṣọ́ lèwe. tọ́ àlàáfíà tàwẹ́ fi yín sí òun náà ní ká bá yín láṣẹ Èdùmàrè. ó dàbọ̀. ó dàbọ̀. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ kò dé ètò tó kún fọ́gbọ́n. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ kò dé ètò tó kún fọ́gbọ́n. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. ètò tó kọ́ni lọ́gbọ́n tó tún fúnni lóye o. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. ìpolówó ọjà kájé òkú kájẹ o. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò olólùfẹ́ méjì ní o. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dé ètò àwọn olólùfẹ́ ní o. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. Ṣèyí Fẹ́mi Omíkúnlé látọkùn ètò alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ o. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. oríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. alóríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan pọ̀ rẹpẹtẹ o. wọ́n tún dé ọlọ́kọ̀láyà Yorùbá. kílẹ̀ wí. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ètò wa ni o. alẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ó ti lọ wájú.